Ekiti borí mi náà jàre. Ekiti borí mi náà jàre. Ekiti borí mi náà jàre. Bẹ́ẹ̀ ni o, Èkìtì borí níbi kọ́ bá gbadé orí, Èkìtì borí níbi kárànmọ́rẹ́lé ìwé, Èkìtì borí níbi gíga ní ipò gíga ní ilẹ̀ adúláwọ̀, Èkìtì borí pàtàkì jùlọ ìlú wa ní ìlú Ìlàwẹ̀, Èkìtì bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa amòfin àgbà ajàfún ẹ̀tọ́ ọmọ ènìyàn Fẹ́mi Fálànà àti bẹ́ẹ̀ lọ. Èkìtì borí àwọn la máa bá níbẹ̀. Ìyókù o, ìyanra o, ẹ̀yin tèmi bẹ́ẹ̀ là ń kí ní lẹ́kìtì o. Ẹ̀dẹ̀kú bí ojú ọjọ́ ṣe rí o. Èní á dára fún gbogbo wa. Nírun gbésọnù bí ò ṣe ibi ọmọ o. Orúkọ tèmi kò yí padà o. Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété. Òun lórúkọ tèmi o. Èmi lè gìrẹ́ òyìnlá kí ọba ọmọ. Ọmọ tá ṣe bí èmi eléjìrẹ́ á múra o. Ìgbéraga kọ́ àṣẹ Olódùmarè ni o. Èmi lọ máa rìn gbọ́nrán mọ́ ìyàsúlẹ̀ ọ̀nì kọ̀ọ̀kan àfúlẹ̀ àbárẹ̀ ẹ̀mí la o. Èmi náà la ya ọmọ aláwẹ̀ kó torí wíwẹ̀ kọ́ máa kúrọ̀ sọ́jà kò wí kan nájà kan bomi alura. Èmi lọmọ Èkìtì aya ọmọ Èkìtì alọmọ eléyìí kúlẹ̀ àdéwúre. Ẹ ṣé mo dúpẹ́ fún ẹ̀yin tẹ́ kọ́kọ́ máa rí mi ní ìgbà àkọ́kọ́. Ẹ jọ̀wọ́ ẹ bá mi subscribe sí orí ètò wa o. Ètò Lédè Èkìtì ní YouTube. Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì kété ní Facebook, Instagram and TikTok. Lórí ètò wa o, a máa ń gbé àṣà àti ìṣe wa lárugẹ ni o. A dẹ̀ kì í sọ èdè òyìnbó o nítorí pé a kì í ṣe ọmọ òyìnbó. Èdè Yorùbá tiwantiwa àti Yorùbá wa lẹ́kìtì òun la máa ń sọ lórí ètò wa o nítorí a máa ń gbé èdè wa lárugẹ ni. A fẹ́ kí èdè àti àṣà wa kó parun. Oríṣiríṣi nǹkan náà là ń ṣe lórí ètò wa o. Síwájú sí a máa ṣàlàyé fún yín síwájú sí lẹ́ẹ̀kan sí. Ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀yin tèmi ẹ máa rí àwọn kan tó ń lọ lórí ìkànnì yìí lórí ètò yìí lénìí. Ẹ máa rí àwọn àwòrán lóríṣiríṣi bí bẹ́bẹ́ ṣe ń lọ níbẹ̀. Mo sì máa síwájú sí màá gbé díẹ̀ lára ayẹyẹ tó ń ṣe níbí yìí màá gbé ohùn ẹ̀ sókè síwájú sí ẹ lè rí díẹ̀ lára rẹ̀ bó ṣe lọ. Ẹ̀yin tèmi kò sí nǹkan méjì tó ń ṣe níbẹ̀ òbí kò ṣe wọ́n ń ṣe ayẹyẹ ìfẹ̀yìntì ní ẹnu iṣẹ́ fún DIG wa Abiodun Alabi ọmọ Aláwẹ̀. Ẹ wò Abiodun Alabi yìí igbákejì ọ̀gá ọlọ́pàá pátápátá ni wọ́n ní gbogbo ilẹ̀ Nàìjíríà o. Wọ́n dẹ̀ ti fẹ̀yìntì ní ẹnu iṣẹ́ báyìí. Oríṣiríṣi ayẹyẹ ni wọ́n ti ṣe fún wọn o. Wọ́n ti ṣe ní ìlú Àbújá, wọ́n ti ṣe ní ìlú Èkó, wọ́n ti ṣe ní Ìbàdàn, wọ́n ti ṣe ní Ìlàwẹ̀ lóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn wọn kan náà tún ti ṣe fún wọn ní ìlú òyìnbó. Bẹ́ẹ̀ lóríṣiríṣi wọ́n ṣe ìdúpẹ́, wọ́n pe eléré, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe àjọyọ̀. Àmọ́ àwọn tẹ́ ń wò níbí yìí lénìí eléyìí tẹ́ ń wò lórí ìkànnì yìí ni àwọn group of friends wọ́n tó máa ń kó ara wọn jọ láti máa lọ ṣe ẹ̀fẹ̀ ní ibi tí a máa ń pè ní abẹ́ igi ní Adó Èkìtì ní Comand Hotel ní Adó Èkìtì. Àwọn náà wọ́n kó ara wọn jọ láti ṣe ayẹyẹ tiwọn fún Abiodun Alabi yìí ní abẹ́ igi ní Comand Hotel yẹn ní Adó Èkìtì. Comand Hotel yìí ó jẹ́ ibi tí gbogbo àwọn
ojúgbà àwọn ọ̀rẹ́ kò ń ṣe wọn kì í ṣe club o, wọn ò dẹ̀ kì í ṣe ẹgbẹ́ ìbílẹ̀ o, gbogbo wọn ò dẹ̀ kì í ṣe ọjọ́ orí kankan bí àwọn ọ̀rẹ́ la lè pè é gẹ́gẹ́ bí olóyìnbó sọ pé group of friends tí wọ́n máa ń kóra wọn lọ síbẹ̀ pàtàkì jùlọ àwọn ọmọ Ìlàwẹ̀ àti àwọn gbogbo ọmọ Adó Èkìtì àtàwọn tó bá wà ní agbègbè àti àwọn ọ̀rẹ́ wọn tó bá wá láti òkèrè lóríṣiríṣi níbi abẹ́ igi ní Comand Hotel yìí ni gbogbo wọn ti máa ń pàdé láti máa ṣe ìgbádùn àti máa ṣe ẹ̀fẹ̀ fún ara wọn. Kò yọ ọkọ tí èmi Ayaba Táíwò sẹ́yìn o àti ọkọ tèmi náà wọ́n máa ń lọ sí ibẹ̀. Wọ́n tiẹ̀ ti mú mi lọ sí ibi abẹ́ igi yìí dáadáa rí tí mo ti tẹ̀lé wọn lọ síbẹ̀ ní abẹ́ igi yìí. Ìyẹn ọkọ mi ni o, àwọn náà máa ń lọ síbẹ̀ nítorí gbogbo àwọn tẹ́ ẹ̀ ń wò ní bíbá ọ̀rẹ́ wọn náà ni wọ́n, ẹbí wọn náà ni wọ́n, àbúrò wọn, ẹ̀gbọ́n wọn náà ló wà ń bẹ̀. Àwọn náà máa ń lọ síbẹ̀, wọ́n dẹ̀ ti mú èmi náà dání lọ ní àìmọye ìgbà gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ. Abẹ́ igi yìí ó máa ń dùn gan, ó máa ń lárinrin, ìfẹ́ wà ń bẹ̀, ayọ̀ wà ń bẹ̀, ìdùnnú wà ń bẹ̀, wọ́n máa bára wọn ṣeré, wọn ò bára wọn jà ní ibẹ̀ o. Olè náà ló mú kú gbogbo wọn pèrò láti ṣe ayẹyẹ ìfẹ̀yìntì tiwọn fún Abiodun Alabi wípé ó kú ọmọ ọ̀ṣẹ́. Gbogbo àwọn tẹ́ ẹ̀dẹ̀ ń wò ní ibẹ̀ yẹn o, gbogbo wọn pátápátá àwọn èèyàn pàtàkì àwọn èèyàn ńláńlá ni wọ́n o. Àwọn chairman wa wọ́n wà ń bẹ̀, àwọn deputy governor wa gbogbo wọn wà ń bẹ̀, àwọn honourables wa gbogbo wọn wà ń bẹ̀, àwọn ministers wà ń bẹ̀, àwọn lawyer wà ń bẹ̀, àwọn professors wa gbogbo wọn ló wà ń bẹ̀, àwọn bàbá olóyè lóríṣiríṣi gbogbo wọn ló wà ń bẹ̀, àwọn èèyàn pàtàkì àti àwọn ọ̀rẹ́ wọn gbogbo wọn ló wà ń bẹ̀ tí tẹ́ ń wò nìkan òjọ̀kan yìí tó yẹ pé èmi ò lè máa dárúkọ wọn àmọ́ síwájú sí ẹ rí díẹ̀ ní ara fídíò yẹn. Káre o bàbá ọkọ mi Abiodun Alabi ọmọ aláwẹ̀ kó torí wíwẹ̀ kọ́ máa kọ̀rọ̀ sọ́jà kó wíkan nájà kan bomi alura ọmọ ọ̀rìn lọ́tún ọba nìfọ̀n lòsì kẹjọ múṣu méjì bọ́kó ọmọ eléyìí kulẹ̀ àdéwúre ọmọ olókè méjì takọtabo lórí ọ̀raran ọmọ olókè kó mọ òkè gígùn òkè sọra dọta ẹ kú oríire àṣeyọrí o ire báyìí lá máa jẹ́ ti yín o ojú òní tì yín o oní ti yín o ènìyàn yín pàtàkì alàgbà Adémọ́lá Philip Adébáyọ̀ tí ẹ mọ̀ sí bàbá Philippo ní ìlú London òun náà ní pé kí n máa bá ń kí yín o wípé ẹ kú oríire àṣeyọrí o pé tọkàntara lòun náà fi bá yín ṣe ayẹyẹ tó ń fi bá yín yọ̀ fún àṣeyọrí yìí o. Igbákejì ọlọ́pàá ní gbogbo ilẹ̀ Nàìjíríà tí ẹ dẹ̀ fẹ̀yìntì ní ayọ̀ àti àlàáfíà o pé Olúwa ṣeun o pé inú ń dùn sí dáadáa o pé lẹ́yìn eléyìí o pé ire àti ayọ̀ òun lá máa jẹ́ tiẹ̀ o wípé o ò ní fi ìbànújẹ́ lo ìyókù ayé o pé ẹ máa ní ìgbéga síwájú sí o pé o kú ọmọ ṣe o wọ́n ní kí yín dáadáa bẹ́ẹ̀ o bàbá ọkọ mi ẹ kú oríire o ayọ̀ yín kò ní di ìbànújẹ́ o. Báyìí ẹ̀yin tèmi mo máa gbé díẹ̀ sí nínú ayẹyẹ yẹn bí wọ́n ṣe gbogbo rẹ̀ náà bí ẹ̀fẹ̀ ni ẹ̀ẹ́dẹ̀ rí eléré wa lẹ́kìtì náà bí wọ́n ṣe rọra fìjó àti orin yẹ wọn sí ní díẹ̀ náà nínú rẹ̀. Lẹ́yìn eléyìí ẹ jẹ́ ká pàdé ní comment section ẹ jọ̀ọ́ ẹ má ṣe gbàgbé o ẹ bá mi kí wọn o ọwọ́ yín kò ní kan ìsàlẹ̀ àpò ire lójú ọjọ́ rí ire lójú ọwá máa rí o ìhókùn ìhanra ọmọdé ti dì sí o adé ajẹkanra o ó pàdé ìpọjà ẹrẹmúrin àríra ayé gbé síbi rẹ̀ o mọ lọ sèkìtì o. Bàbá wa Professor Tadela àwọn náà ni wọ́n máa ṣáájú wa nínú àdúrà ìbẹ̀rẹ̀ àdẹ̀bẹ̀ wá gbogbo àwọn nǹkan tí a bá máa ṣe ń bí lónìí gbogbo àwọn nǹkan tí a bá máa ṣe ń bí lónìí ẹ jẹ́ ká ṣe pẹ̀lú ìfẹ́ ká dẹ̀ ṣe ní pápápá. Bàbá wa tó ń fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀ bàbá wa Professor Tadela ẹ bá ń fún wa látẹ̀wọ́. Shall we pray? Eternal Rock of Ages, we bless and worship your holy name. We thank you for your faithfulness over each and every one of us, particularly over our brother that we're celebrating today. Father, we hand over this ceremony unto you. We ask that you take absolute control in Jesus' name. Let our feasting be unto you, and at the end of the day, let us have the full cause to give glory to your holy name. Through Jesus Christ our Lord, we have prayed.
A round of applause. Thank you very much. Yeah. Ladies and gentlemen, I still want to invite to the high table the chairman of the Southwest Local Government, Honorable Richard Akpolola. Ejo eba mi move aga won wa si ori high table. Eba fún látewo once again. Thank you very much. Eléyìí tí ó kàn nísìn náà òun náà ni wípé the chairman, planning committee and the organizers of this program. Àwọn náà ni bàbá wa Honorable Afolalu. Àwọn ni wọ́n máa kọ́kọ́ bá wa sọ̀rọ̀ báyìí gẹ́gẹ́ bí nǹkan. Okay. Everybody. All right. Everybody. Thank you, thank you, thank you. Okay. Sorry for that little rearrangement. Thank you very much. Kótó di pé a máa pe bàbá wa yẹn chairman wa Alabi àwọn ni adákọ̀lẹ̀ kan yẹn. Ṣùgbọ́n ẹni tó máa kọ́kọ́ bá wa sọ̀rọ̀ òun náà ni chairman planning committee tó jẹ́ Honorable Tọ́pẹ́ Àgìdí. Ẹ jẹ́ bá mi fún wọn látẹ̀wọ́ bí wọ́n ṣe ń wá síbi microphone. Honorable Tọ́pẹ́ Àgìdí, chairman planning committee for this program. Ẹ bá mi ṣá wọn látẹ̀wọ́. Praise the Lord. That's why I'm moving in. So, come here, take a look at who I'm saying. Yeah, Alabi, oh. Okay, get there, oh. Yeah, go on, you go. Unga ba dia ji se libe lo ni aba get there se rure o. Get there ka so lopa ṣùgbọ́n a ṣe wa yi o. This is the retirement speech by the chairman of the retirement planning committee for the Deputy Inspector General of Police, Abiodun Sylvester Alabi, retired. The Okolomo of the Law. Tired in active service, but not tired in other things. I wonder. Okay. The distinguished guests, esteemed Labegi community, our leaders and friends. It is with immense honor and gratitude that I stand before you today as the chairman of the Retirement Planning Committee to celebrate an outstanding leader, a dedicated officer, and a true patriot, Deputy Inspector General of Police, Abiodun Sylvester Alabi, retired. Retirement is not just an end. It is the beginning of a new journey. Today we do not just say farewell to a remarkable officer, but we also celebrate the legacy of a man whose career has been defined by service, discipline, and unwavering commitment to the security of our nations. DIG Sylvester Alabi has served
with distinction, setting a high standard for professionalism, integrity, and leadership in the Nigerian police force. His contributions to law enforcement and public safety have left a lasting impact on both the institution and the people he has sworn to protect. He has led with wisdom, mentored with patience, and inspired with actions. Inspire with actions. Thank you, sir. To our returning Deputy Inspector General, sir, your years of service have been nothing short of exemplary. You have earned the admiration and respect of your brothers here at Alabi. Though you may be leaving active duty of the Nigerian police, but not your usual kind, and impactful gestures to the Alabi community, your influence and legacy will remain with us for years to come. Oga, as you step into retirement, we hope this new chapter of your life is filled with joy, relaxation, and the fulfillment of personal dreams. We trust that you will continue to impact Alabi society in meaningful ways as you have always done. On behalf of the Alabi Retirement Committee and all those gathered here today, I extend our deepest appreciation for your contributions. I want to remind you, sir, that this gesture being extended to you by your loved one here at Alabi is exceptional, and it is not meant for everybody. Take note of that, sir. Very exceptional. It's not meant for all of us. It cannot be for everybody. There were and there are leaders who do not deserve this, but you have showed us what it means to love. Again, sir, on a lighter mood. Again, sir, on a lighter mood. On a lighter note now. I want to enjoy you to come and embrace our political landscape. For a great and compassionate personality of your caliber is undoubtedly lacking. So Abalemo, I think Oga is not listening to that my last paragraph, and it's very, very cogent. Again, sir, on a lighter note, I want to enjoy you to come and embrace our political landscape. For a great, underline now, for a great and compassionate personality of your caliber is undoubtedly lacking. It's lacking. We need you. On behalf of the Alabi Planning Committee, I want to thank the chairman of this Alabi community, Mr. Fola Afolalu, our Honorable Fola Afolalu. That's the chairman of the whole Alabi community. He has also been a very exceptional person. No, you have really impressed us, sir. Mr. Chairman, you have been a sir. Boss, come on, our own lovable Oga in person of Colonel Olubade, that is Comand himself, and the entire Alabi community for giving us this opportunity to serve and the ability to serve in this capacity. We say thank you. Our own DIG Abiodun Sylvester Alabi retired. We say welcome back to our midst. We thank you for your sacrifice, your leadership, and your being with us at all times. May your retirement be as honorable and fulfilling as your career has been. Congratulations, sir. And may God bless you. Amen. Thank you very much. This is beautiful presentation. Àwọn akọrin kan fún bàbá wa pé ẹni rere Abiodun Alabi DIG ó ti yege àṣeyẹ rẹ̀ èèlàbà wọn. Ẹni rere Abiodun Alabi DIG
ó ti yege àṣeyẹ rẹ èèlà àbàwọ́n ẹ jẹ́ bá mi fún wọn látẹ̀wọ́ ẹ jẹ́ ká fún wọn ní àtẹ̀wọ́. When we have somebody like Abiodun Alabi ọmọranlúláwọ Ekiti ọ̀nìkọ̀bá lúrúpó kókó tolúlé tàlejò kókó mọ́ra ó gbọ́dọ̀ dáa fún wọn ní yàrá ìbá máa tẹ́ ọkùnrin lẹ́rẹ̀ kan sí. This is beautiful presentation from our chairman planning committee for this. Kọ́kàndé adọ́ mo kò bá mi. Ẹ jẹ́ kí a farabalẹ̀ lára àwọn ọ̀rọ̀ rere tí a lọ sí ní ìsìn báyìí òun náà ni wípé kí a gbọ́ welcome address láti ẹnu bàbá wa tí wọ́n jẹ́ alága lábẹ́ igi yìí ní Comand. Nígbà tí àwọn ọ̀rọ̀ yóò máa tẹ̀léra wọn ní ṣísẹ̀ntẹ̀lé a fẹ́ kí a Fọlá ká fi gbé bàbá wa Honorable Fọlá Àfọlálò kí a fi gbé wọn dìde fún ọ̀rọ̀ olówó iyebíye láti kíni káàbọ̀ àti nípa bàbá wa tí à ń kí káàbọ̀ lónìí. Ẹ jẹ́ bá mi fún ọ ní àtẹ́wọ́. Thank you very much. We are very sorry for those mistakes. We are human beings. We cannot make some mistakes. You are all welcome, and I want to welcome our guests, the retired DIG, Mr. Abiodun Sylvester Alabi. You are welcome to our midst. First of all, before I welcome other leaders here, I want to thank all our Labegi family. We thank you for supporting us at a very short notice. God will be with all of you. I want to recognize other members that are in the diaspora. They contributed immensely, especially our member, Mr. Kunle Esan in US. There are other members there. I cannot mention all their names. We thank you very much for your support. We thank the organizing committee, the chairman and other members for making this occasion
a joyous one. We pray to God that we shall go back to our homes in peace. On behalf of the family of Alabi in Comand, I welcome one of our state leaders, and that is Mr. Rocco Adesanya, the former PDP chairman in Ekiti State. You are welcome for recognizing this place. We want to thank the Comand himself. This body was initiated by just two of us. We said, we are just many. We can be coming together, helping ourselves, and that is why the man Alabi is helping so many people here. He has helped so many people in this forum, and we thank you very much, our leader. We welcome you back seriously to Alabi. We welcome you back. May your retirement be filled with good health. Amen. You are already in good health. I hope that the Benis will not be in you. Our Losos, I will be none one. I want to use this forum to also thank our members for responding at a short period. God will always enrich your pockets. We have been living in peace all this while, even during political upheavals in Ekiti State and in Nigeria in general, and we did not delay, and we shall not delay in Jesus' name. I know some politicians have been coming to us to woo us to their sides, and we have been ourselves. We have not been fighting ourselves. Some of us are in PDP, some of us are in APC, some of us are in other parties, and we see come together to organize ourselves and cooperate and be with our leader, Abiodun Alabi. I implore all of us to continue in this spirit for the good of all, for the good of all. I will appeal to all members of this association to shun spreading of rumors, backsliding, pull him down syndrome, and we should not allow intruders to disorganize us. With our genuine love for each other, we can move mountains. And remember, at Mobil petrol station, we have an association like this. Every governor that comes to Ekiti State must give us a cow during Christmas. At least they will give us at least 20 bags of rice for members of Mobil petrol station. Anything that is going on in Ekiti State must be determined. I mean, we're always determined by Mobil members. Even they want to install the EWI. So also, we want this, our Alabi Comand, to transform into that level. And it shall be so in Jesus' name. This is our first outing. And I want this forum to transform, as I've said, into a force that will be recognized by everyone in Ekiti. Our members are spread across Ekiti State and beyond. I want us to use that strength to always get what we want. I know with one voice, we can revolutionize socio-political culture of our society by making positive and impacting contributions. We have a club called Eminent Club of Ekiti. Every year, we go to motherless homes, we give them gifts. So also, I will want this association to be like that, so that we can be contributing to the welfare of our citizens in Ekiti State and beyond. We thank the people of Ekiti State, especially Governor Abiodun, for allowing peace to reign in Ekiti, because without peace, we cannot be celebrating one of us. I implore all of us to key into the agenda of the government of the day. Once again, I want to welcome Chief Abiodun Sylvester Alabi. He's a chief, I chief for that matter. Clap for him.
You have been a pillar for support for many of us. We wish you to continue to be yourself, and we shall continue to remember you in our prayers. The door is now widely open for you to venture into where God will direct you, either into politics, business, academics. Professor Tadela, please welcome him. He's a lecturer. So we should not be jealous of ourselves. Thank you very much. Please enjoy yourselves. We can still do more than that. So just have fun. This is beautiful presentation. Thank you very much. Our chairman, Alabi Comand. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ tí ó dára. When our chairman was, giving us his welcoming address, then we have, some of our guests. Lára wọn tí a fẹ́ ṣe àfihàn wọn tá a fẹ́ kí káàbọ̀. Àwọn náà ni bàbá wa tí wọ́n fìgbà kan jẹ́ alága níjọba ìbílẹ̀ wa l'Ekiti South West. Àwọn náà ni ọ̀nà ìbílẹ̀ ní Alátiṣe. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fún wọn MD láì mọ̀ túmọ̀ rẹ̀ ó ti kọ́kọ́ mi o. Bàbá wa MD DN. Ẹ jọ̀ọ́ ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ ọ̀nà ìgbà Alátiṣe. You're welcome, sir. Bákan náà we have Right Honourable Kọ́lé Oge tí wọ́n jẹ́ abẹnugan nílé ìgbìmọ̀ aṣòfin ìjọba ìbílẹ̀ Ekiti South West. Ẹ bá mi fún ọmọ Kanaki nìyẹn, ẹ bá fún ọ láti wọ́. Thank you very much. A lọ sí ọ̀dọ̀ bàbá wa Command Royal ní ibi tí a wà yìí, aláṣẹ àti olùdarí. Bàbá wa landlord. Ẹ jẹ́ bá mi fún wọn ní àtẹ́wọ́ tẹ́ bá rí wọn báyìí ẹ̀rí mọ̀ pé àbákan bá ti gbé lọ síbi Boko Haram ní àjàká bá má bàmí Abiodun Alabi tì í ẹ̀jẹ̀ afakó ìbọn. Ẹ jẹ́ bá mi fún wọn ní àtẹ́wọ́. Thank you, sir. The celebrant, in person of High Chief DIG S.A. Alabi, invited guests of the high table, members of Alabi Comand, invited guests, ladies and gentlemen, good evening. Sincerely, I don't even know where to start. But wherever I start, take it at the beginning. The celebrant today, I knew him quite a very long time ago when he was still running after the mother and the father. As at that time, he couldn't have been close to me because he was too small. His elder brother, his late elder brother, was my friend. That's late Segun Alabi. We were so close to the extent that when I was commanding officer at Ilili in Rivers State, he visited me 3 times before I left their post. And I've said it on several occasions, how his father reshaped my life. He brought me out of Lagos to complete my education in Ekiti and Ife. Abiodun Alabi that I know is a compassionate, generous, reliable, dependable, and trustworthy human being. He relates very well with everybody he comes across, irrespective of the gender, the status, or the age. In fact, when you say police is your friend, Abiodun Alabi is a shining example. The way he relates
has made so many people to be eager to come close to him. He has been helping a lot of people financially and morally. Even myself, at my level, I'm also a beneficiary of his generosity. I could remember when he was posted to Ekiti and deployed as DC operation. He came to me in this hotel and said, "Bros, I will need the advice of all these people that have been patronizing you for me to succeed." And that was how we gathered and started pleading to people to come and tell him whatever is crime related in their locations, and use that source information, develop it into intelligence, and before you know it, the rate of kidnapping and armed banditry reduced in Ekiti State. People were willing to give him information because they knew that he would never divulge the source of such information to a police authority. Unlike some policemen, if you tell them your source, you are finished. Because the day the criminal is caught, that's the day they will tell him, ìwọ ló ń dààmú wa látọjọ́ yìí. Ọpẹ́lọpẹ́ lágbájá ló jẹ́ àmọ̀ pé ìwọ ni. So Abiodun will never do such. And people had confidence in him. And it was from him that I knew the advantages inherent in community policing. Because we have trust in him and people were ready to give him information. Same goes when he was posted to Lagos State as the CP. He called me again and said, "Bros, I've been posted to Lagos." I said, "Go there and perform. You are an excellent policeman and you have been posted to the Center of Excellence. So wherever Abiodun goes, you cannot miss him. He will perform to your satisfaction." He's the only officer, or let me say one of the very few officers that I knew, both in the military and police, that was promoted twice in 2 years. We in Eminent Club, we were planning to honor him as CP Lagos. Before we knew it, he was promoted to AIG. As we were discussing how to honor him again, he was promoted to DIG. So we didn't even know where it went, so we stopped. And before you know it, Abiodun became the #1 detective of crime and criminals in Nigeria as DIG FCID. So he has been a wonderful and very rare police officer. There is no amount of honor that we can give him that will compensate such. My only advice to authorities is that such knowledge should not be allowed to waste away. He's retired, but when you are looking at him, you know he's not tired. So there are so many ways that he can still be engaged by the authorities. Yes, it could be on contractual basis. So the person we are talking of is a well-known man, not only those of us in Ekiti, but even outside Ekiti, throughout the country, is well known. And the way he relates with people has assisted him both professionally and financially. So we have a lot to learn from Abiodun Alabi. And for members of Alabi Comand, you all know that Alabi is not a club, it's a group.
There is a difference between club and group. In a club, you have regular meetings, you pay annual dues. There are so many, and it should be registered with defined aims and objectives. We don't have that in Alabi. Alabi, as at now, is a group of people. But because of the status of Abiodun Alabi, we decided that this man must be honored. And that's what we are doing today. I'm not saying that Abiodun is a perfect human being. He has his own limitations. I will just mention a few. First of all, he is stubborn. He himself knows that he is stubborn. And secondly, he is rigid. If you have ever argued with him, you know how rigid he is. At times I will say, okay, you are right, but let me say my own. That is the time he will even allow you to talk. Then he is a poor cook. He doesn't know how to cook. Without wasting your time, I thank all of you. No, I will not mention the. Those of you are expecting me to say something about women. God forbid, I will not say it. On that note, I want to thank all of us here for making today's event very immense. And I pray that all of us will have cause and causes to celebrate good things in our homes. Amen. Thank you. Okay. Eshibani, thank you very much. This is very refreshing. Ẹ jẹ́ ká fún bàbá wa Colonel Olúgbadé ní àtẹ̀wọ́lẹ̀ kan sí i. Bó tilẹ̀ jẹ́ wípé n tí wọ́n ń rò pé bàbá máa sọ bóyá téèyàn bá kéèyàn ya mẹ́wàá rẹ́gísítà kárí ya bá ilé yèké wí àṣẹ létí. There is only one thing I want to say about bàbá wa DIG Abiodun Alabi retired. Nígbà tí that's only one thing he couldn't achieve. Nígbà tó wà lórí ìkùsà. Ó fẹ́ kẹ́ gbọ́ mi ò bàbá wa Colonel. Bàbá wa DIG Abiodun Alabi. Nígbà tó ń pè mí, wọ́n pé wọ́n sílùú kan nílẹ̀ Yorùbá mi ò ní dákọ̀ lú yẹn. Àbá ọ̀rọ̀ ọmọdé ọ̀yọ́ náà sọ níbẹ̀. Ọba ara níbẹ̀ rí sí èso àjọba abẹ́. Mi àbámi sí kí mi gbọ́kadà kí mi àbọ̀ ní àbí mi wọ mọ́tò kí mi wọ mọ́tò mo jákòó wọ mọ́tò mọ̀ rẹ̀ lọ́wọ́ lòun. Gbàmọ́dún náà lòun lè gbé dákú ṣe wẹ́lí bí ara olùwọ́n ṣe kìmí mọ́lẹ̀ lè yí ni. Ọlọ́pàá kejì bẹ́ẹ̀ ti wí sí àwọn ọ̀nìkà dé. Wọ́n ṣe àjọba. Àrìbẹ̀rẹ̀ lọ́gbọ̀rọ̀ pé gbénigbéni ni. Mẹ́tì dọ́dọ̀ àbára Abiodun Alabi kò pè bí kò ké mẹ́ya. Àrìbẹ̀rẹ̀ lọ́gbọ̀rọ̀ sí màá jọba. Ewúrẹ́ ìbá mi mọ̀ rí. Ewúrẹ́ ìbá mi. Ibi kan ti bẹ́ẹ̀ lọ́hùn sí màá jọba mọ̀kàn tají lórí iṣẹ́ níbi ìmọ̀tún sí ìyàwó mi lù mí gbẹgbẹ́ sí màá jẹ́bà. Mo rí o pé ṣe mo jí màá sábà Abiodun Alabi kẹ́ bá mi wọ́ bá olú kan ó kàn sùlù kékeré. Ladies and gentlemen, ẹ yẹ ká pàtẹ́wọ́ fún DIG Abiodun Alabi. Nígbà tí èèyàn bá jókòó tó ń gbọ́ rere nípa ẹ̀ inú èèyàn máa ń dùn ni. Nígbà tí mo ń lọ sí ọ̀dọ̀ bàbá wa tí wọ́n tún máa sọ̀rọ̀ báyìí, àwọn náà ni bàbá wa Professor Gbenga Tadela. Ẹ jọ̀ọ́ bá mi fún wọn ní àtẹ́wọ́. Well, before I say anything about DIG Abiodun Alabi, I think I want to thank Colonel Olúgbadé for doing a very good job. He read the resume of my brother, and I want to concur with most of those things you said there. There are certain things I didn't know about him. Issue about being stubborn or not being a good cook. And the last one I didn't want to mention that I like about the women folk, I didn't know that about him.
But having said that, I think where to start from is to actually celebrate Alabi Comand for this event. In fact, let us give ourselves a hand of applause for this great event. Going a little bit, I knew Abiodun. Oh, I heard about his name before I got to know him. And it was right here, Alabi Comand, that we met. I think when he came to Ekiti the first time. And we sat down there, and he was looking at me. He was asking somebody, who is this guy? And they told that his Tadela works in Exu. And I didn't know he walked to me, introduced himself. I felt on top of the world. That somebody up there could relate with me as at that point in time. That shows the level of humility that he has. I'm not going to say more because a lot of things have been said by Colonel Olibade. But my prayer is that as you are retiring, sir, the Lord will strengthen you because you still have a lot of things to do for this country. You are just retiring from the police force, but you are entering into service to the nation. And whenever it beckons on you, please do not hesitate to take up the gauntlet. I wish you good strength. I wish you good health, even as you begin to impart on this community, as you begin to impart on the state, as you begin to impart on the nation in general. You've been a good ambassador of the Southwest. You've been a good ambassador of Ekiti and a good ambassador of Nigeria. I can only wish you well, sir. More grace, more power to able as you continue to minister to needs of people around you in Jesus' name. Once again, I say congratulations, sir. Thank you, and God bless you. A round of applause, please. Without waste much of our time, because the time is not our side. Oh yeah, Tolong, what's the next in the program? Thank you very much. Not wasting much of our time, we are going directly to the presentation of gift. And I want to hand the microphone to the chairman of Alabi Comand. Thank you very much, our MC. Our distinguished guests, members of the high table. This is the climax of the ceremony. Yes, presentation of gifts. Why the the other ones, we want to introduce and first see the next hole. Somebody has been afraid to talk about the hole, and the hole, God will bless it. On behalf of gentlemen, please, on behalf of Alabi Comand, we present this gift to our amiable DID retired, to the blessing of your family and God. Atẹ́gùn burúkú ní fẹ́ sí ẹ̀ o ní bá ihò burúkú pàdé o. Amen. So atẹ́gùn gidi a máa fẹ́ sí àwọn ihò tó bá pàdé. Wà á jèrè iṣẹ́ o. Láyọ̀ láyọ̀ ló a máa sọ̀tọ̀ a máa gun. Gbogbo bí tó bá ń lọ. And that is why we are presenting this gigantic fund for your blessing and blessing of your family. Thank you very much. Congrats. So on the standing here, receiving the gift from Alabi Comand. Ladies and gentlemen, ẹ jẹ́ ká fún bàbá wa ní àtẹ́wọ́lẹ̀ kan sí ẹ kú oríire sà. Láláì ní fi àkókò wa ṣòfò, a fẹ́ kí ẹ̀yin náà kí ẹ bá wa dúpẹ́ kí ẹ dẹ̀ sọ bínú yín ṣe dùn tó sà. Ẹ jẹ́ bá mi fún wọn látẹ̀wọ́ àti pé ẹ jẹ́ kí gbogbo aká fi ara balẹ̀.
ẹ jẹ́ ká farabalẹ̀, ẹ jẹ́ ká fún celebrant of today, the person of the IG retired Abiodun Alabi ní àtẹ́wọ́. Thank you very much. I just hope you will listen to me because when it's time for people to start eating, the concentration is always on the food. So not listening to what whoever is talking or whoever is speaking is saying. But I just hope as you are eating, I hope you stylishly listen to me so that you can hear what I'm going to say. You are not going to talk too much. Before I make my remark or speech, let me acknowledge the presence of the number one citizen of the Southwest Federal Government. I know you'll be happy for saying that. That's our chairman, Sigara or Richard Apolola. Please clap for him now. It's not easy to be the number one citizen of the federal government. It's not easy. Clap for him. I will come to that later. Let me acknowledge and recognize the chairman of Alabi Comand, my very good brother, my very senior brother Alabi. The chairman of the organizing committee, Ekiti, and all other members of the organizing committee of this great occasion. Let me recognize the head of my quarter so that I can be permitted to come back home without any problem. That is High Chief Benga Agbono, the LM of Ekiti. Let me respectfully recognize our senior brother here, Brother Ajidaun, Brother 88, my own brother, my revered senior brother here too, the owner of this very place where I'm being honored today, called everybody retired, but not tired. Also, let me recognize the presence of our honorable member here, House of Assembly, Honorable Alabi, the chairman of our great club, Eminent Friendship Club, Dr. Selua, my very good friend on the high table too, the general manager of Exeter, General Tisha, my very, very good friends, all my friends there, erudite profs, Akomolede, Jidolalile, my brother from my mother's side, Geraldo, Professor Tadela. Please, I will not be able to mention people's names one by one. Let me just recognize everybody here. I Chief Akiwumi. Elero, you are recognized. Before you start castigating me up and down. I don't want you to remove the high in my high shield, so that's why I want to recognize you. On a more serious note, all invited guests here, formidable member of Alabi group, I recognize all of you. Without you, this occasion would not have taken place. I want to specially recognize you and thank you for what you are doing today for me. Like I said, I will not talk much. I just want to give glory to Almighty God. My God has been very faithful. The journey has not been easy. But with God's guidance and His grace and His mercy, it ended in praise.
That's just the truth. I want to repeat it again. The journey has not been easy, but with God's mercy and His grace, it ended in praise. After my exit on 31st of December last year, this will be the sixth party. This will be the sixth party that will be organized in my honor. And I think it's something that I really appreciate. How do I mean? Because people appreciate me for who I am. For somebody to be celebrated at various places. If you will listen to me, I can speak without using the mic. But because people are talking and the people are eating, so I might not be heard. Thank you very much, the engineer. Like I was saying, I'm so happy to have witnessed another party being organized for me today here. And like I said, this will be the sixth party that I'll be attending after my exit last year, December 31st. 2 in Lagos, 2 in Abuja, and 2 in Ekiti. That's what I mean by 2 in Ekiti. The one I did as my Thanksgiving and this one now. Well, I want to sincerely appreciate all of you for finding me worthy, for seeing me as somebody that deserves this type of party. I don't know how to express my feelings, but I want to let you know that I'm really happy, and I want to sincerely appreciate all of you, express my gratitude with all sense of responsibility and sincerity, that I really cherish and value what you have done. You have added value and glamour to me in person for doing this for me. Honestly, I never expected it. I have to be very frank. I never expected anything can be organized by Alabi group to host me or to organize any party for me. I never expected it, but I really, really appreciate what you have done. I want to repeat again for finding me worthy to be honored. As you have done this for me, as you have honored me, Almighty God will honor all of you. Amen. I know you are eating, but please, when somebody is praying for you, I mean, don't say amen, because you don't know when the Spirit of God is going. I said, as you have honored me today, Almighty God will honor all of you. I've listened to so many encomiums or accolades, showered on me by some people, particularly my very good brother, Olubade. And I've listened to the other side of it too. But one thing I can assure you is that I am not a stubborn person. If you say I am principled, I agree with you. How do I mean? If I believe in a cause, if I believe that this is a point I'm trying to express, I can hold tenaciously to that position, whether rightly or wrongly. I cannot be right at all times. No, it's not possible. No human being can be right at all times. There are times I will be wrong, and I will learn from my, friends or whoever we are discussing together. But the issue of stubbornness, no. The issue of rigidity, no.
No human being can be rigid. At times, you have some element of flexibility in you. I allow things to go for peace to reign. So, I don't want you to go home with that impression that that man is a very stubborn man, no, and is a very rigid person. No, I am not. But like I said, rightly or wrongly, once I hold a position, an opinion, I can stay on that tenaciously without shifting. It's possible. And I may be wrong. And you need to convince me that I'm wrong so that I can learn from you. That is the truth. Of course, no human being has a monopoly of knowledge. No human being. We will continue to learn and gain from ourselves as we discuss or as we get engaged or interface in any discourse. So the final finality. Let me appreciate the gifts you have given me. Everybody who has contributed to make today a reality. Honestly, it is not the contribution you've made that I value, but the love, the motive, the mind to organize a get-together for us to come together like this and celebrate me is what I cherish and what I value most. So as you sit, whining and dining, please enjoy yourself and have a very good evening. Thank you and God bless all of you. Amen. Thank you very much. Oh my God.